fẹ́ fi àsìkò yìí bẹ bàbá wa Sunday Igboho pé kán má bínú lórúkọ bá mi Adébísí ọmọ ọlọ́pọ̀ èèyàn lókè Ìbàdàn ẹ má bínú ọmọdé ò mórí jẹ kó má ra. àzí ọmọ òkété Funny Thinker tí ń ṣèrò fùgìlẹ́ńgẹ́ àsínà lásán lọ́mọdé Sunday Igboho padà fi dá. ẹ̀yin olólùfẹ́ mi mo tún ti mú tuntun dé ń play fídíò kan fún yín. Funny Thinker ti lọ bẹ̀bẹ̀ ó ti lọ máwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn ó ti lọ mú bá Sunday Igboho láti bẹ̀ lórí aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. àwọn ènìyàn tí wọ́n ń sọ pé ṣé pé ẹnu lásán ni Funny Thinker ní bí àjàkàrà ṣe bí wọ̀ kan náà lọ sọ pé ò lè bẹ̀ Sunday Igboho láíláí táyé yóò fi jáyé. ṣùgbọ́n kí n tó wá sọ nǹkan kan kí n tó wá yànnàná àwọn nǹkan tó ṣẹlẹ̀ àti pé kí nìdí tí Funny Thinker tó fi lọ bẹ̀ Sunday Igboho sí lóòótọ́ ni Sunday Igboho ló rán àwọn èèyàn sí kí wọ́n máa lé káàkiri àbí ọkàn lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí láti fi lè jẹ́ kí àwọn ènìyàn ó dìde kí wọ́n lè bá bẹ̀bẹ̀ ni. ẹ gbọ́rọ̀ lẹ́nu mi mò ń bọ̀ náà ẹ kọ́kọ́ wo fídíò yìí. ìjà àwọn tó wà láàrin wa àti Sunday Igboho ni mo yanjú lé mi yẹn tí ó dùn ní ìsìn ìbò tí bá Igboho sọ̀rọ̀ ìwọ náà dẹ̀ bá sọ̀rọ̀ láìpẹ́ sí wípé kí Igboho kó fi yá mi orúkọ màmí yọ Igboho rẹ̀ ti gbà lórí pé èèyàn nìyẹn ìyẹn ni wọ́n fi ọwá bí sọ́mà tó rẹ̀ tí bá Igboho sọ̀rọ̀ yẹ kí gbogbo ayé tó mọ́ ń tọ́ lọ káná máa padà pé ọtí tán pátápátá kò sí nǹkan kan mọ́ Igboho àwọn ọ̀gá àti ọwọ́ àtẹ̀jọ lọ lé Igboho náà á lọ kí. ẹ̀yin alára wa àwọn bàbá mi tó ní àwa lélẹ̀ yìí so ẹ̀mú ilé ìmú yín ti lágbẹ̀dẹ wọn ò lè bá nǹkan tì wọ́n ti pè mí wọ́n dẹ̀ ní pé gbogbo ọ̀rọ̀ yìí kí n jẹ́ kó darí odò kó lọ mú mi and then lórúkọ wọn mo fẹ́ fi àsìkò yìí bẹ bàbá wa Sunday Igboho pé kán má bínú lórúkọ bá mi Adébísí ọmọ ọlọ́pọ̀ èèyàn lókè Ìbàdàn ẹ má bínú ọmọdé ò mórí jẹ kó má ra lọ́wọ́ ẹ má bínú ọmọdé ò mórí jẹ kó má ra lọ́wọ́ ẹ ṣe gan. bàbá Adébísí ọlọ́pọ̀ èèyàn ó ti pe Sunday Igboho gẹ́gẹ́ bẹ́yìn náà dẹ̀ mọ̀ pé owó bàbá Dami ẹnìkan tó jẹ́ pé ó kó èèyàn mọ́ra ni. wọ́n ti wá pe Sunday Igboho lórí aago tí wọ́n sì ti bẹ̀ẹ́ wọ́n bá Funny Thinker wọ́n bá a bẹ̀bẹ̀. ṣùgbọ́n ẹ rí i pé ẹni tí Funny Thinker sọ̀nbẹ̀ ẹ rí i pé kò ṣe bí ìgbà pé òun gangan fẹ́ bẹ̀bẹ̀ lọ́kàn rẹ̀ toró ń sọ yìí pé lórúkọ Bàmí Adédìbú ọlọ́pọ̀ èèyàn lòun fi ń bẹ̀bẹ̀ tí í ṣe wípé bóyá àwọn kan ni wọ́n sọ wípé kọ́sájì ọ̀tán sẹ́yìn ò lérò pé ó tún ṣeé ṣe kí Funny Thinker ó tún dìde torí pé tó bá tún lọ dìde ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì part 2 yóò tún lágbára ju eléyìí lọ torí pé ntọ́jẹ́ ń sọ bẹ́ẹ̀ rẹ o ẹ̀yin náà mọ alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ ṣe fún Yomi Amsat tó fi lé kúrò lágídígbò lẹ́yìn ìgbà tí Yomi Amsat lé kúrò lágídígbò tán ní bàbá Aládò lọ mú bẹ̀bẹ̀ lẹ́yìn bàbá Aládò tó lọ mú bẹ̀bẹ̀ ẹ̀yin ẹ̀ tún wo ohun tí Funny Thinker tó tún ń fojú Yomi Amsat rí níkànnì ayélujára bó ṣe jẹ́ pé òun ló tún gbalé fún un tó bó ṣe jẹ́ pé ó jẹ́ ẹni ìrẹsì tó sẹ́yìn ò lérò pé ẹ̀bẹ̀ tí Funny Thinker bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ orí ahọ́n lásán ni kò dínkù rẹ̀ ṣùgbọ́n ọlọ́pọ̀ èèyàn ti wá lóhùn ó mú lọ bá Sunday Igboho ńlé láti lọ bẹ̀bẹ̀ gangan ẹ já wo ohun tí Funny Thinker ó sọ níwájú bàbá Dami ẹni tó ti pè pé tó ti sọ̀rọ̀ àbùkù sí tó ti sọ ọ̀rọ̀ kò bá kùn gbé sí o sì sọ sí ẹ já wá wò bí ó ṣe fèsì Sunday Igboho ní eyeball to eyeball ní ojú wò mí ojú kòrò wò mí kún ọjọ́ máa wúra wọn báyìí kójú ọ̀sẹ̀ mẹ́rin ẹ̀yin olólùfẹ́ mi kí lè rò tí yín lórí ìtura àwọn èèyàn tí ń sọ níkànnì ayélujára lórí fídíò wọn ni pé kò dàbí ìgbà pé Funny Thinker kò dàbí ìgbà pé ó bẹ̀bẹ̀ pé bí ìgbà tí wọ́n bá mú yàn tí ìgbà tí wọ́n bá kó yàn pápá mọ́ra ni pé n tí wọ́n ṣe fún un èmi náà sì fẹ́ bá ìdí àyẹn lọ torí tẹ́ ẹ bá wo fídíò náà dáadáa
ojú rẹ̀ tún wà lókè, kò dé bí ìgbà tẹ́ńtọ́ pé bí ìgbà pín kàn fọ́ọ̀sì ẹ̀ pé kó sàtì ẹ̀ bẹ̀bẹ̀ kó jogun omi kó jẹ́ kí lò ó sinmi. Ẹ drop èrò tiyín torí mo tún mú mi bọ̀ tí wọ́n bá ti mú un lọ bá Sunday Igboho èyí ẹ̀ gangan la fẹ́ rí. A fẹ́ wo in tí Funny Thinker ó dà lára, a fẹ́ wo ọ̀rọ̀ tí ó mọ̀ jáde lẹ́nu rẹ̀ tó bá ti rí Sunday Igboho gan. Ìwọ tó ti ní láíláí ò lè bẹ Sunday Igboho láyéláyé pé ó fẹ́ máa fi owó ọlá fẹ́ máa fi gbọ́ lójú nílùú Ìbàdàn ni. Eléyìí ti lágbára o, eléyìí ti lágbára o. Ṣùgbọ́n wọ́n ní kò sí bá ṣe tìbùlò tí ò ní rùngbẹ́, ó ń lọ̀rọ̀ Funny Thinker. Èmi ò tí ì sọ pé ó ṣeé ṣe kí Funny Thinker ó tún jáde lẹ́ẹ̀kejì láti bú Sunday Igboho, ṣùgbọ́n tá a bá ní àwò ẹ wo ohun tó ṣe lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Alákọ̀ọ́kọ́ ó fojú ẹ̀ gbolẹ̀, ojú tó fi wá gbolẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì ó tún ju tàkọ́kọ́ lọ. Sẹ́yìn ò lérò pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Eléyìí làwọn ènìyàn ń sọ níkànnì ayélujára. Mo sì mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ wà nílé olóye nìyín, ẹ mọ̀rọ̀ gbọ́, ẹ mọ̀ràn wò, ẹ tún lọ́pọlọ jàwá tá à ń sọ lọ. Ẹ mẹjọ dà lórí fídíò kékeré tẹ̀yìn náà rọra wò lórí ẹ̀bẹ̀ tí Funny Thinker bẹ̀. Kí lẹ̀yin lè lérò bó tún lè ṣeé ṣe kó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ṣé ẹ lérò pé olóyè Sunday Igboho gan lè gbẹ̀bẹ̀ Funny Thinker kó sì tán pátápátá nínú ẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ ọkọ̀ bákùngbé tó ti sọ lórí afẹ́fẹ́? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé wọ́n máa ń sọ wípé internet never forget. Gbogbo ohun tá a bá sọ síkànnì ayélujára ibẹ̀ ni ó máa wà. Eléyìí ti le o, eléyìí ti le o. Ṣùgbọ́n ẹ já dúró de ìgbà tí Funny Thinker gangan tí ó lọ bá Sunday Igboho nínú ilé rẹ̀ gangan. Ẹni náà mọ̀ pé bàbá Aládò òun lọ bá. Ṣùgbọ́n tí Funny Thinker tún lágbára ju ti bàbá Aládò lọ. N tó ń fẹnu ara ẹ̀ sọ, ọ̀fẹ́nu yẹran sọ bẹ́ẹ̀ pọ̀, ọ̀fẹ́nu yẹran sọ bẹ́ẹ̀ pọ̀, ọ sọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ máa sọ. Lórí ọ̀rọ̀ tó sọ lóòótọ́ àwọn kan bọ̀ à ń bẹ̀ tó jẹ́ wípé all right látàrí pé bí Sunday Igboho náà sì sọ pé òun ò fẹ́ rí Òbí kankan, òun ò fẹ́ rà Àtíkù kankan, pé ẹgbẹ́ kan péré ẹgbẹ́ Tinubu nìkan lòun fẹ́ rí nílẹ̀ Yorùbá. Àwọn ènìyàn náà ní oríṣiríṣi àwọn ènìyàn tako Sunday Igboho lórí eléyìí náà pé láyéláyé kò ṣeé ṣe. Ó ṣe ní káwọn yòókù ọmọ wà campaign nílẹ̀ Yorùbá ìgbà tí èsì wọ́n lọ nílẹ̀ Yorùbá. Àwọn ènìyàn bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tiẹ̀ bá Funny Thinker ló ń pa ilé nǹkan. Ṣùgbọ́n nígbà tó ti di pé kó máa tí ò mọ bí ó ṣe ń bá gbàlagbà sọ̀rọ̀ tó di pé kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà ságbàlagbà. Ibẹ̀ làwọn ipò yẹn náà tí wọ́n á wò pé ọ̀rọ̀ kò sẹ́kọ̀ọ́ bí ọ̀rọ̀ ó sì sọ̀rọ̀ tó dáa tẹ́lẹ̀ ó tún wá ń sọ̀rọ̀ aláìlẹ́kọ̀ọ́. Àwọn ènìyàn ni ẹ sọ bẹ́ẹ̀ ó tó ráwèé dájọ́ ń bí àwa kí kíní ṣùgbọ́n ní táwọn ènìyàn bá ń sọ la máa ń mú wá ní tó bá ń ṣẹlẹ̀ làwa máa ń mú wá fún yín kẹ́yìn náà lè mọ bí ṣe ń lọ níkànnì ayélujára. Kẹ́ ẹ lọ sí èrò abala àríwísí kẹ́ ẹ drop comment tí yín síbẹ̀. Ǹjẹ́ lẹ́yìn lérò pé Funny Thinker ǹjẹ́ lẹ́yìn lérò pé kò ní jáde padà láti tún bí Sunday Igboho? Ẹ drop comment kẹ́ ẹ subscribe.